àwọn tí ẹ fẹ́ gbàjẹ lẹ́nu wọn, àwọn tí ẹ fẹ́ kúrò lọ́dọ̀ wọn, just like báwọn ọ̀gá àwọn òyìnbó ṣe kọ́ wọn nígbà tí wọ́n ń lọ, tán gbágbára lé wọn lọ́wọ́, àwọn náà ti re-strategize and they are planning, they are working with some of us wípé àgbà and ìyẹn ló máa yá jù, but I promise you kò ní bímọ re, ọmọ tó máa bí kò ní dáa. ẹ̀yin èèyàn ó tún rúgbó bọ̀ o. Àwọn bàbá wa ló ní iná èṣìṣì ijó ní lẹ́ẹ̀mejì. Ẹ tún wá wọgbọ́n tí wọ́n ti ń dá o, wọ́n tún ti ń lẹ̀dí àpò pọ̀ o. Àwọn òwò ni wọ́n lẹ̀dí àpò pọ̀. Kí ni wọ́n tún ń gbìmọ̀ tí wọ́n tún fẹ́ ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ bá ń súnmọ́ bí o. Fọ́nrán yìí wà very very important. Àṣírí tó pọ̀ wà nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa ní lówe lówe la máa ń ṣe kíni? La máa ń lùlù àgídìgbò. Àwọn èèyàn fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, tán bá ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ibi tá ń lọ yóò ṣe kíni? Yóò yé wọn. Now, mo kí ẹ̀gbọ́n mi dáadáa Dr. Ola Mike. Àwọn ni wọ́n gbìyànjú tí wọ́n tú àwọn àṣírí kan wípé ó tún ti ń rúgbó bọ̀ o, kí ló ń rúgbó bọ̀? Eléyìí jẹ́ àkókò tó yẹ pé we have to pay attention gidi torí àwọn nǹkan kan ṣe kíni? In play out. Kí ló ń play out? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Inú oko ẹrú wo ni wọ́n tún gbìyànjú láti ti kó ọmọ Yorùbá wọ̀ lẹ́ẹ̀kejì? Ṣẹ́ẹ̀kejì gan ni àbẹ́ẹ̀kẹta? Kọ́lọ́hun ó ṣàánú wa. Ó wà nù fọ́nrán yìí. Àwọn wo lọ̀rọ̀ yẹn involve? Ó wà nù fọ́nrán tẹ́ bá farabalẹ̀. Ó máa yé yín. Torí ẹ̀ mú kí ẹ̀gbọ́n mi Dr. Ola Mike ẹ kú iṣẹ́ takuntakun. Akọni ìkànnú àwọn ọmọ Yorùbá dáadáa ni. Lágbára Ọlọ́run, ìgbà tó go Yorùbá bá dé tán, tí sùn yẹn bá jiná tán, wọn ò ní fi yín ṣàwátì o. Wọn ò sì ní fèmí náà ṣàwátì. Lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi share ètò yìí. Ẹ pín. Ẹ jẹ́ ó go viral dáadáa. Mẹ́sẹ̀jì wà nù ẹ̀. Àṣírí ń bẹ ńbẹ̀. Èmi ò ní sọ jù bẹ́yẹn lọ. Ẹ má jẹ́ ń dá yẹn lágara, mi ò lẹ́jọ́ kan tí mo fẹ́ rò ju wípé ẹ jẹ́ á gbọ́. Ká sì fa kò mọ́ òkun nú ẹ̀, ká fàyọ. Ká dẹ̀ di tó wà ńbẹ̀ mú. Torí àwọn èèyàn kan. Ok, bí mo ti sọ síwájú, lówe lówe là ń lòlù àgídìgbò. Ṣé a máa gba Yorùbá nation bá nígbà? A máa gbà á. Ẹni tó bá láàní ìgbà, ó ń tàn yín, irọ́ ló ń pa. Ṣé gbogbo èèyàn sọ pé èèyàn ti mọ̀ pé a máa gbà àbí wọn mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀. Even a lot of the politicians, àwọn tó ń ṣèjọba lọ́wọ́ yìí, they already knew pé a máa gba Yorùbá nation. Ṣé Fúlàní ṣé wọ́n mọ̀ pé a máa gba Yorùbá nation or not? Wọ́n mọ̀ pé a máa gbà. They already knew that. Only thing tí wọ́n mọ̀ ni bó ṣe máa jẹ́ àtìgbà tá a máa gbà. Now, tó bá wá ní nǹkan tó jẹ́ kòkò ọbẹ̀ tó ń jẹ ń bẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ ló ti ń rí ṣe tó ti ń rí mu, tó ti wá rí pé kinní ìfẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, tó ò dẹ̀ fẹ́ kó bọ́, kí ló máa ṣe? If you start thinking smart and thinking as a politician, tó bá bẹ̀rẹ̀ sí think bí àwọn èèyàn wọ̀nwọ̀n ẹgbẹ́ mi àti yín ṣe mọ̀ pé wọ́n ṣe máa ń think, tó fi di pé à ń wò wọ́n bí ọ̀dẹ̀, à ń wò wọ́n bí dìndìnrìn, à ń wò wọ́n bí aláìmọ̀kan títí tí wọ́n fi kó wa jẹ títí débi tá a dé yìí. Dònídọ̀la èmi àti yín, tó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí gbéyàn, wọ́n ń kidnap, wọ́n ń gba ransom. Ojú dìndìnrìn tó ń dẹran tó ń gbọ́pàá kọ́rùn kiri lèmi àti yín fi ń wò wọ́n. Àmọ́ ìpọ́n ti gbọ́n jù wá lọ, wọ́n ti ṣe wá lọ́ṣẹ́ débi tán ṣe wá dé yẹn. And the same thing is still going on right now. They know we are winning. Wọ́n bá wa jàjà yẹn lápá abẹ yẹn. Wọ́n ti re-strategize, wọ́n ti strategize, wọ́n mọ ohun tó ń ṣe. A lot of us, we know this as a fact and as the truth. Bàbá Awólọ́wọ̀ nígbà yẹn, nígbà tí wọ́n gba independence àti gbogbo àwọn tó ń jọ ṣe kínní, ohun tó ṣe wọ́n tí a fi bára wa ní position tá a wà lénìí, ó tún ti fẹ́ ṣe wá báyìí lọ́wọ́lọ́wọ́. We are already sitting on it. And we are not paying attention. Some people are trying to derail us, telling us not to worry, everything is okay. Ṣé bàbá Awólọ́wọ̀ ní plan àbí wọ́n rò pé táwọn bá gba independence tán, kílẹ̀ Yorùbá padà wá rí rédèrèdè rándanràndan tó rí lẹ́nu?
It never occurred to him. That was not his vision. But Baba thought, well, ẹ tiẹ̀ jẹ́ àgbà náà, tá a bá gbà tán, a mọ ọgbọ́n bá ṣe máa sort it out. That was why Baba agreed to a lot of things that took place. Not thinking pé àwọn kan máa padà di sell out. Àwọn kan máa padà di antagonist nínú àwọn táwọn rò pé àwọn fojú jọ. This time around, not láàrin ọmọ Yorùbá. People like Nnamdi Azikiwe and the rest of them, they betrayed that man. Because tí Nnamdi Azikiwe tí ò bá torí selfish interest tiẹ̀ kó sell out, òyìnbó ò lè ríjọba gbé fún Tafawa Balewa. But because Nnamdi Azikiwe sold out, that was made possible. Èbó ní nǹkan tóun àti bàbá jọ ń sọ, èbó ní plan tí wọ́n ní. Ṣèbígbà tí àwọn òyìnbó ṣòfófó fún àwọn aráabí pé ẹnì a ní àṣírí ẹ̀ lọ́wọ́ àwọn nǹkan kan tó ṣe pamọ́. Ẹ lọ gbé kó lójú kẹ́ ní dandan kó wá darapọ̀ mọ́ yín kẹ́ má bàa tú àṣírí ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé tán bá tú àṣírí yẹn tí bàbá bá gbọ́, bàbá hate ẹni tó ń parọ́ tó ń jalè. Bàbá máa bínú sóun, bàbá ò ní fẹ́ bá òun ṣe. Ṣebí torí ẹ̀ ló ṣe tètè gbọ́ sí wọn lẹ́nu pé okay, after all, tán bá tú àṣírí òun, bàbá yìí ò ní like òun mọ́, kò ní fẹ́ bá òun ṣe mọ́. Jẹ́ kóun kúkú ya ṣe nǹkan tán fẹ́. Ẹ wá wo àtìgbà yẹn, ẹ wo gbogbo àwọn nǹkan dáadáa tí bàbá Awólọ́wọ̀ ṣe sí Western Region. Àwọn dà lénìí mọ́, èmi àti yín mọ̀ pé kò sí mọ́. Kò sí mọ́. Which means bàbá ṣe dáadáa, bàbá ní intention tó dáa. But àwọn mistake kan ti wáyé ṣáwájú tó padà ṣe adínàgbò òkú. Gbogbo nǹkan tí bàbá wa ṣe fún wa nílẹ̀ Yorùbá lénìí, ní wọn mọ́, kò sí mọ́. We all knew pé bàbá ṣe dáadáa fún wa. Gbogbo wa la mọ̀ pé bàbá ṣe nǹkan tó dáa sílẹ̀ Yorùbá. But the fact today remains wípé wọ́n ti kó gbogbo nǹkan yẹn lọ mọ́ wa lọ́wọ́. Èyí tí wọ́n lè kó lọ, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n make sure pé kò lè so èso rere kankan fún wa, a lè generate nǹkan kan bẹ̀. Tí ò bá ti ṣe pé yóò máa generate nǹkan kan fún federal government tí wọ́n ní wọ́n ń pín, tó bá jẹ́ ilẹ̀ Yorùbá nìkan ló máa jàǹfààní ẹ̀, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. And the same situation yẹn, that's where we are now. Because ọ̀pọ̀lọpọ̀ a kàn gbójú ságbárí ni, a fi farabalẹ̀ máa fi ríran, a fi ń tẹ̀lẹ̀ ni. You started this thing. Ẹlòmíì lè jáde ńsìn kó ní wọ́n tún ti bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ kán máa bá wọn kan jà. Wọ́n fẹ́. I'm not asking anybody to fight anybody. I'm just asking you, open your eyes, open your ears. Go back, retrace your step. Look at the events of the past few months. Bring everything together and let it make sense to you. Why do you have antagonists? Láàrin wa nílẹ̀ Yorùbá, àwọn tó ń antagonize wa, and they belong to a certain sect, and they are telling us pé tó bá jẹ́ ohun tẹ́lẹ̀ fẹ́ ṣe ní báyìí lẹ ṣe fẹ́ ṣe, ẹ lè rí gbà. Àfi tẹ́ bá tẹ́tí sí wa, ohun táwa fẹ́ kẹ́ ṣe ní báyìí la dẹ̀ ṣe fẹ́ jẹ́ kẹ́ ṣe. Tá bá sọ̀rọ̀ ńsìn wọ́n á ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀, wọ́n ń bá àwọn kan jà ní, wọ́n ń ṣọ̀tá pẹ̀lú àwọn kan, wọ́n wá fẹ́ fà wá sí. Àwọn gangan náà máa ń lọ mú ìjà tiwọn tó máa gbé wá sínú Yorùbá nation. Tí wọ́n á níjà Yorùbá nation ni. Kí ni tèmi àti bẹ́mi ṣe jókòó, kò sí anybody tèmi àti ẹni kanta tí mò ń bá jà. Kò sí. Bí mi bá rí nǹkan tó yẹ kí n sọ̀rọ̀, màá sọ̀rọ̀. Tí n bá dẹ̀ ti sọ̀rọ̀ tèmi, mo ti move on nìyẹn. That same person tó ṣe nǹkan, bóyá nǹkan tó ṣe ò dáa, mo sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá dọ̀la, tó bá ṣe nǹkan tó dáa, màá jáde, màá sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹni nǹkan tó ṣe ìdá. So báwo ló ṣe wá fẹ́ sọ fún mi pé mi àtẹni yẹn a níjà? Ìjà wo la ní lórí pé mo róòótọ́ mo sòótọ́? Kò síjà ta ní. Èmi ń ṣe tèmi ni, èmi ò dẹ̀ gbé sínú. Bémi dẹ̀ ṣe wà, mo nígbàgbọ́ pé kò sí nǹkan kan téèyàn kankan lè fi ṣe mí. Àfi tó bá jẹ́ pé mo ti jẹ èèwọ̀ ló kù. Èèwọ̀ ẹ̀ náà dẹ̀ ni pé mo ṣe àbòsí àbí mo ṣe nǹkan tí ò dáa, mo sá sẹ́yìn ìka kan. Tí mi bá ti ṣe yẹn, ẹ lọ gbàgbé bó ṣe jẹ́. Ẹ gbàgbé bó ṣe jẹ́. Oníkálukú
ló ní bó ṣe máa ń rìnrìn àjò ẹ̀ nílé ayé. Oníkálukú ló dẹ̀ ní ọ̀nà tó máa tọ̀. Ìwọ ni kó má jẹ́ kí anybody derail ẹ kúrò lórí tiẹ̀. Ìwọ ni kó jára mọ́rìn àjò ẹ, kó dúró síbi tó yẹ kó dúró sí, kó fọwọ́ ẹ̀ síbi tó yẹ kọ́wọ́ ẹ gbé. Má sọ̀rọ̀ ẹ di kànrànjọ́gbọ́n sẹ́nikẹ́ni lọ́rùn láti lọ máa halẹ̀ mọ́yàn pé bóyá ó jẹ́ bákan, ó jù bákan lọ, ó rí bákan. Stop it. Eré ọmọdé ni. Who are you? Stop it. Eré ọmọdé ni pátápátá. Bájá bá ti ń sábà ẹkùn, kẹ́kùn máa sábà ajá o. Now, has it occurred to anybody pé if I cannot beat you in a war by physical strength, the next thing for me to do is to devise a mean, to devise a plan. Act like a fool. Don't you hear them say it? If you can't beat them, join them. It's a popular slogan fún àwọn oníṣẹ́ ibi, especially àwọn politicians oníjẹkújẹ. One, if you can't beat them, join them. Like I said before, ṣé ẹ máa gba Yorùbá nation? Yes, ẹ máa gbà. Ṣáwọn èèyàn mọ̀ pé ó certain? Yes, a lot of them know pé ó certain ẹ máa gbà. Wọ́n dẹ̀ ti bá yín devise means me. We are only working on one means to get it before, which èmi nígbàgbọ́ nú ẹ pé that was the right way to go. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá gbà á, ó máa lójútùú, ó dẹ̀ máa rí bá a ṣe fẹ́ kó rí, bí gbogbo wa ṣe rò. Tó bá jẹ́ ohun tèmi rò pé gbogbo wa ń rò là ń rò, tí ò ṣe pé àwọn kan ní èrò míì tó yàtọ̀ sí ohun tèmi rò pé gbogbo wa jọ ń rò. But now, ìlànà méjì ló ti wà ńlẹ̀ tí kinní yẹn lè fi happen. Ìkan dáa, ìkan ò dáa. Nínú méjèèjì ẹ máa gbà á. Kò sí èyí tẹ́ ẹ̀ ní gbà nínú méjèèjì. Ìkan máa yá jù kan lọ. Bẹ́ẹ̀ ni, ìkan máa yá jù kan lọ. Èyí tó máa yá yẹn ìpalára ló mú bọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Eléyìí tó dàbí pé lójú àwọn kan ní ìsìn pé eléyìí dá, eléyìí máa yá. Ìpalára ló ń mú bọ̀. Ẹ fẹ́ kó gbogbo ọmọ Yorùbá lọ sínú oko ẹrú míì ni. Because ohun tóyìnbó ṣe ńgbà tí wọ́n ń lọ, ńgbà táwọn bàbá Awólọ́wọ̀ fa wàhálà páwọn ó gba òmìnira. Tóyìnbó dọ́gbọ́n pé ohun tá à ń jẹ tá à ń mu náà fẹ́ gbà lọ́wọ́ wa yìí. Àwọn wo la fojú jọ tó sì jẹ́ pé a sì máa rí nǹkan kan jẹ, a máa rí nǹkan mu ń bí ò bá tiẹ̀ ní pọ̀ tó ti tẹ́lẹ̀. Tí wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, tí wọ́n kọ́ àwọn ará bí lọ́gbọ́n kọ́gbọ́n. Irú ẹ̀ ló tún fẹ́ ṣẹlẹ̀ sí yín if you are not careful. Eléyìí máa wá worst ju tàkọ́kọ́ lọ. Àwọn nǹkan kókó ọbẹ̀ wọn ní Nàìjíríà yìí, ibẹ̀ náà ti ń jẹ, náà ti ń mu lọ́wọ́lọ́wọ́. And you said you want to go. The Igbo said they want to leave. Everybody there ti rí pop and plain now pé it's going to happen. Wọ́n ti rí, wọ́n ti mọ̀ pé it's going to happen. And the next strategy is, okay, what can we do to alleviate this incoming or this looming danger? How are we still going to be able to benefit? Because we need the resources of these people. A mọ̀ pé àwọn oníjẹkújẹ pọ̀ láàrin wa náà. Wọ́n mọ̀ pé àwọn tí wọn kọ̀ ó kùkù sú lọ́sàn-án gangan, wọ́n pọ̀ láàrin wa náà. And they've started working hand in hand with them to start deceiving us, telling us pé àjọ ń ṣe pọ̀ ni àgbà báyìí ló ṣe máa rí, so that they can strategize, plan them in there. So that ńgbà tẹ́ bá gbà tán ní kíákíá, ńgbà tẹ́ bá gbà tán, lẹ máa wá realize pé àwọn tẹ́lẹ̀ ń sá fún, tẹ́ ní wọ́n ṣe èèyàn re, pé wọ́n ṣe kúre, wọ́n ṣara yín, ìwà wa ò jọra wọn, àìṣe ìyà kan, ẹ wá realize pé àwọn ló fẹ́ plant àwọn tí ó wà máa lead yín síbẹ̀ fún yín, of which you and I will not have any power, any say. It's either wàhálà máa bẹ́lẹ̀ lójoojúmọ́, máa nara wa, wọ́n wá jókòó sọ́kàn, máa fi wá ṣe ẹ̀yẹ. Because for them it's going to be a win-win. Àwọn ò ní lose o nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. It's going to be a win-win for them. Already àti ìṣe nǹkan kan àti ìlọ, wọ́n ti ń sọ fún wa pé
ẹ bá lọ ẹ máa jà ní, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. So you see now pé tá a bá wá lọ, tá a bá wá realize pé we been sold out, pé àwọn tá à ń sá fún náà ni wọ́n ní àwọn tó kó wa wá síbi tán fẹ́ ṣe olórí wa. Ṣé ti rí pé wàhálà náà sì ló máa jẹ́, nítorí pé àwọn ajókòó lọ́ọ̀kan wọn máa rẹ́rìn pé a sọ fún wọn. Ìbá sọ fún wọn pé tán bá ti kọ́kọ́ lọ, wọ́n mọ̀ lọ jà, wọ́n mọ̀ para wọn, wọ́n mọ̀ nara wọn ni. So for them it's going to be a win. Tá a bá dẹ̀ wá, tá a gba kámú pé tọ̀, ibi tá a tún bára wa rèé o, ẹ jẹ́ á fara mọ́. It's still a win for them, because àwọn ni wọ́n ní àwọn tó wà ńbẹ̀. Wọ́n á dẹ̀ sì máa get nǹkan tán bá fẹ́ get. The other one is ohun tá à ń bá bọ̀ tá a dúró lé lórí tẹ́lẹ̀, tá à ń fi sùúrù ṣe, tá à ń fi pẹ̀lẹ́kùtù yanjú ẹ̀, tí ò sí kánjúkánjú ńbẹ̀. Yes, we will get it. The time we will get it, nobody knows, but we will get it right. Ara àti get it right dẹ̀ ni pé láti ìsinyìí lọ, kóníkálukú máa understand. Gbogbo à ń dọ́gbọ́n sí nǹkan, à ń pe èèyàn kan kó bá wa dọ́gbọ́n sí kinní kan. You need to let it go. Gbogbo ìwà tí ò jọ mọ́wọ́ ọmọlúàbí, ìwà bíi jìbìtì, ìwà bíi irọ́, ìwà bíi ká dọ́gbọ́n ká fìyà jẹyàn, yálà ẹni yẹn ṣẹ̀ kò ṣẹ̀, ká má jẹ́ kó fi take course ẹ̀. We need to let it go. If we really mean something and we really want to do something, it is high time we start working on that. Gbogbo àwọn tó ń sọ pé tó ń pariwo wọ́n sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n ń sọ nǹkan mi. Mélòó nu yín ló ti jáde tó ti wá sọ̀rọ̀ ń pa gbogbo ọ̀nà àwọn òfin arúmọjẹ àti nǹkan kan wọ̀nyí pé they are not good, they are not things we want? Mélòó nu yín ló ti sọ̀rọ̀ ńbẹ̀? Mélòó ló ti sọ̀rọ̀ nu yín pé okay, if you want to put somebody somewhere, ẹ wá ẹni tó fit, the most qualified person, not ẹ má wojú, ẹ má dẹ̀ wo pé ẹni bákan ló ṣe jẹ́. Like I said, kì í ṣe ìgbéraga. I did not join anything because mo ní instruction. Instruction yẹn dẹ̀ yé mi. Mo dẹ̀ ti ń rí báyìí, gbogbo nǹkan tó sọ náà ní. Òun náà rèé, òun là ń rí yìí. I'm a kind of person, I don't need validation from anybody. Mi ò dẹ̀ báyàn jà sí nǹkan. A fẹ́ joyè, a fẹ́ gba kinní kan, ẹ fi mí ṣe kinní kan. I don't need it. Ṣé bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ní time tó lè ṣe nǹkan ló máa jà fún pé kán gbé fóun. Ẹni tí ò bá ní time ẹ̀, especially tó bá ń ṣe iṣẹ́ pé they can call you anytime, wípé wọ́n need ẹ, tó dẹ̀ mọ̀ pé ò lè ráyè. So why will you go and put yourself somewhere and say ẹ fi mí síbí àbí kó lọ máa jà fún? And at the end of the day, you will not be responsible for that post. I'm saying that for everybody to know, but I'm not interested in any post or anything. Tèmi ni pé kílẹ̀ Yorùbá dáa, ká jọ ṣe kínní, ká gbà á. And I'm ready to follow any leader tó ready láti lead, láti ṣe dáadáa. But at the same time, ẹ̀yin tẹ́ ẹ bá wà opportune, tán bá yàn sípò, tán bá fi síbì kan, don't misuse it. Don't see yourself as anything, because you are nothing. You are nobody. You are nobody. You are nothing. In fact, if you want to show our people the right way things should be done, you should start acting as their servant, because you should be a servant as a leader. You should be serving the people. Don't lord yourself over them. Don't make yourself a king over them and talk to people anyhow and believe everybody needs to bow at your feet. Your word is final. No, there's nothing like that. Nínú school, ẹ já lọ secondary school fún àpẹẹrẹ, ó ká lọ university, ẹ máa ní PC, àbí kẹ́ ẹ ní principal. The principal will be the overall boss, right? Òun ló ń control gbogbo school yẹn. But under that principal, you have different people tí wọ́n report back fún, tí wọ́n advice ẹ̀, tó ń fún nímọ̀ràn. Oníkálukú dẹ̀ ní role tiẹ̀ láti play. And each and every one of them is based on their expertise. Principal torí ẹ̀ bá wá pé tó gbọ́, ó mọ̀ ìpa àwọn yẹn wọ́n fi wọ́n sípò yẹn láti máa serve in that capacity.
based on their expertise and qualification ni. Kò ní ṣe tán ní ìsìn ọ̀rọ̀ tó kan guidance and counseling kó wá lọ máa béèrè lọ́wọ́ bọ́sà. No, ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ owó ló máa bá lọ sọ́dọ̀ bọ́sà àbí lọ sí account. Irú principal tó bá lọ ń gba advice lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ guidance and counseling lọ́wọ́ bọ́sà, ẹ ti mọ̀ pé ó set ara ẹ̀ up to fail ni, ó máa fail totally. Bọ́sà tó bá dẹ̀ jẹ́ bọ́sà tó bá wá rí rẹ̀ bí know it all, èmi ni màá máa sọ gbogbo ẹ̀, èmi nìkan mo mọ gbogbo ẹ̀. Don't you see that such a bọ́sà ó ń set school yẹn up to fail ni, ó dẹ̀ ń set leader yẹn up to fail ni. People will have different opinions and people will bring different suggestions. Olórí yẹn ló ní final say. Advice ni every other person mú wá. Olórí torí ẹ̀ bá wá pé ló máa wá jókòó lẹ̀ ló máa wò ó pé èmi ni mo lọ̀rọ̀ nínú gbogbo àmọ̀ràn tó wà ńlẹ̀ yìí. Èwo ló máa pé wa tó dẹ̀ máa jọ ṣe gbogbo wa láǹfààní. Olórí yẹn ò dẹ̀ ní ro tara ẹ̀ nìkan pé èwo ló máa pé mi tó máa ṣe mí láǹfààní. No. What will be beneficial to all of us as a whole, even though I'm the one making this decision, what will be beneficial to us as a whole, òun ló máa rò. Which means everybody is free to bring their suggestion. At the end of the day, òun ló máa wá wò pé okay, kálukú ti máa mọ̀ràn wá. Àmẹ́mi ló ní ìlú tí mi fẹ́ kí ìlú bàjẹ́. Àmọ̀ràn eléyìí ni ó pe gbogbo wa tí ò dẹ̀ ní mú jà dání. Yes, a lè ráwọn kan tó máa bínú nítorí pé omi tá a fi ṣẹ̀dá tiwọn ni pé tán bá ti sọ nǹkan wọ́n ti fẹ́ kó jẹ́ pé nǹkan yẹn ló máa ṣẹlẹ̀. Nígbà tí nǹkan yẹn ò bá wá ṣẹlẹ̀, wọ́n á bínú. Olórí yẹn ló máa wò pé mo mọ̀ pọ́n máa bínú, màá pacify wọn, màá bẹ̀ wọ́n torí ohun tó dáa lohun tá a fẹ́ ṣe. Tó já sí pé nígbẹ̀yìngbẹ́yìn àwọn gan wá rí pé nǹkan yẹn dáa, àwọn gan máa appreciate ẹ̀, àwọn gan máa rò pé ó dẹ̀ wá dáa bọ́n ṣe ṣe yìí. Bọ́ èèyàn ò kàn lè wà kó kàn máa ní gbogbo bí n bá ti sọ nìkan ni kí kinní yẹn lọ, tí ò bá ti lọ bẹ́ẹ̀ there will be trouble. Tí ò bá ti lọ bẹ́ẹ̀ mi nígbà, màá máa fọwọ́ gún gbogbo lé lójú. No, you don't do that. You don't do that. It is not right. It is not right. Because ojú tí wọ́n máa fi wo nǹkan kọ́ ni gbogbo èèyàn máa fi wò. Everybody máa wò differently ni. Okay, èmi ń sìn mi ní káwé kónkó má jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. All I said was limit tófin bá fààyè gbà pé kó jìyà ẹ̀ṣẹ̀ mọ́ ni kẹ́ jẹ́ kó mọ̀. Why some people believe pé kán bẹ̀bẹ̀ fún ni pé kán filẹ̀, èmi ò sí nínú school of thought yẹn. But that doesn't make those people my enemy. Mi ní nǹkan kan against àwọn tán sọ bẹ́ẹ̀. Suggestion tiwọn nìyẹn, èrò tiwọn nìyẹn. When some people came out pé gbogbo àwọn tán ṣe nǹkan tán ṣe ó ti tán náà nìyẹn, wọ́n ti di Yorùbá nation kán máa ṣe lọ. I'm only voicing my opinion pé it is not right, it is not done that way. Ǹjẹ́ rí mi tí mo ń báyàn kankan jà lórí ẹ̀? Ǹjẹ́ tí rí mi tí mo jáde tí mo lọ sórí show anybody lọ curse anybody out? No. I'm only calling people's attention to it pé ohun tẹ́ ṣe yìí ewu ni. That is all. Ó lajá lọ, kò dẹ̀ mú wàhálà dání. Tí n bá wá ráwọn nǹkan tí mo nígbàgbọ́ lọ́dọ̀ tèmi lójú tèmi fi ń wò lọ́nà tí mo gbà rí pé kíní yìí kò dẹ̀ dá o, ó lè mú ìpalára dání tí mo wá dákẹ́. Tó bá dọjọ́ iwájú tó bá bẹ́ lulẹ̀ gbàgà tó bá ṣẹlẹ̀ tán tí n bá jáde tí bá ní ìgbà tán dẹ̀ ń ṣe kíní mo dẹ̀ rí pé ó máa rí báyìí o kò ní dá, ó yẹ kí gbogbo yín dánú jọ kẹ́ ṣépè sọ́rú ẹni bẹ́ẹ̀ ni. Wípé why didn't you speak up then? Pé bóyá ó ṣeé ṣe ká ló sọ̀rọ̀ ń gbà yẹn, bóyá àní gbé ìgbésẹ̀ yẹn. Bóyá ó láwọn kan tí wọ́n fẹ́ sọ̀rọ̀ bọ̀ ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀ pé ṣé mi nìkan ni, ṣé wọ́n ní sọ pé ṣé mi nìkan ni. Maybe if you speak up làwọn náà fi ní bonus pé kì í ṣe mi nìkan, so àwọn èèyàn míì náà wà tí wọ́n nírú tọ́ọ̀tì lọ́kàn pé kíní yóò dẹ̀ look right o. Àwọn náà máa lend the voice wọn
and then somebody will listen somewhere pé ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ tí àwọn ẹni tí wọ́n ń sọ ẹ jẹ́ ká dárò wò bó tiẹ̀ jẹ́ pé a lérò pé èèyàn kankan sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde but níṣe tán wá sọ jáde ẹ jẹ́ ká dárò wò. That could be the reason. Ó dẹ̀ lè jẹ́ gbà tán bá máa dárò wò àwọn tẹ́ ti rò pé wọ́n lè gbà gan wọn ní ṣe bẹ́ẹ̀. They might decide pé that is the best way to go lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. That doesn't make anybody hero over anybody. You only brought a suggestion and it worked. That doesn't make you a hero. You see, in any organization, you are as strong as your weakest link. Gbogbo bó ṣe wù kẹ́lẹ́ strong tó, the weakest link yín, ibẹ̀ ni strongness yín ló mọ. Bó bá lọ rọ ẹ̀wọ̀n chain tó bá lọ rọ àwọn chain tó máa fi ń mú nǹkan tí wọ́n fi padlock dé yẹn bó bá rọ tó tírin ẹ ní pọ́ngàn tó ṣe gidigbọ̀n tẹ wá ṣe bíi tó tóbi tó bá ní any part of it tí ò wà strong enough àbí tí ihò yẹn lọ fẹ̀ jù ibẹ̀ yẹn ni your weakest link so ten tó fẹ́ já bá dé ibẹ̀ yẹn ló máa concentrate lé lórí ibẹ̀ náà ló máa já kò ní waste time ẹ̀ lórí ibi tó strong ibi tí ò strong ló máa lọ ló ti máa já. But ṣé weakest link yẹn is it not still part of the other part of the chain as a whole? Kí ló yẹ kí the other part tá a gbé wá sọ́dọ̀ àwọn èèyàn sìn kí ló yẹ kán ṣe? You protect your weakest link. You protect it. How do you know your weakest link? Sometimes you may not know. Ohun tó ń rò tẹ́ ń rò gan pé is your strongest point might be your weakest link. Which means you should be at alert at all times. You should be watchful with your eagle eye. And when you see something going south, or when you see something that needs attention, you speak up. You call people's attention to it. Ẹ jẹ́ ká mójútó kínní, ẹ jẹ́ ká wo kínní, ẹ jẹ́ ká gba ojú bí wò. Ó lárúwó lọ kó lajà lọ náà. Ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fún pò. Ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fún title. Ìyẹn ò ń ṣe pé ó fẹ́ jà fún recognition. You're just calling people's attention to certain things pé kínní yìí ó lè má ṣèpalára ń sìn. Ó lè padà ṣèpalára ńjọ́ iwájú ẹ jẹ́ á mójútó. So what's the big deal in that? Other people have a contrary opinion. Ẹ dáríjì bó ṣe rí lọ́kàn tiwọn nìyẹn. I'm not going to attack them and say ẹ ṣe ní kán dáríjì. Ọlọ́rọ̀ àwọn tó ń lọ̀rọ̀ whoever it is tó arrest ẹni yẹn àwọn tó ń lọ̀rọ̀ àwọn náà máa gbọ́rọ̀ yẹn tó máa dà á yẹ̀ wò. Lọ́dọ̀ tèmi ibi tó gbà concern èmi ni pé if we are telling our people back home if we are promising them pé àparò kan ò ga jù kan lọ then let's show them pé àparò kan ò ga jù kan lọ lóòótọ́ and stop acting like a fool. Stop bringing your stupidity online thinking you are smart. It's stupidity if you don't know. If nobody tells you, I will tell you. It is stupidity if you think you are too smart. Èmi ò mi ò gbọ́n, I'm not smart. Mi ò gbọ́n rárá. Mo sọ lánàá náà, mi ò gbọ́n. Èmi ni mo gọ̀ jù. Èmi ni mo gọ̀ jù. Àmọ́ nínú ọgọ̀ mi yẹn, mo máa ń kọ́gbọ́n bẹ̀. Torí nínú ọgọ̀ mi yẹn, àwọn èèyàn á kọ́ mi lọ́gbọ́n. Wọ́n á pè mí, wọ́n á sọ̀rọ̀ fún mi. And I'm always ready to learn and listen. Nítorí pé mo mọ̀ pé ọlọ́gbọ́n ayé kankan ò sí tó ta kókó omi méjì aṣọ. Kò dẹ̀ sí ọ̀mọ̀ràn kankan tó mọye yẹ̀pẹ̀ tó wà nílẹ̀ẹ́lẹ̀. Ọpọlọ mi sì jí pépé. Mo mọ irú èèyàn tó lè ṣe nǹkan láabi ní sàkání mi tó sì yẹ kí n sá fún pátápátá tí ò yẹ kí n súnmọ́. Ìyẹn ò ń ṣèjà. Kódà bó bá nílò ìrànlọ́wọ́ tó bá wà lọ́wọ́ mi tí màá fún tí màá ṣe fún. Ṣùgbọ́n tí mo mọ̀ pé èmi àti ẹ̀ ò lè ṣe
ọ̀rẹ́ wọléwọ̀de pé kí n máa wá fi inú hàn, kí n máa kó ohun tí mo fẹ́ ṣe àbí àṣírí kí n máa wá kó sí lọ́wọ́ nítorí pé ó ti fara hàn. Ìyẹn ò sì ní kí n má ṣe ìṣe ọmọlúàbí sí, kí n má hùwà ìfọmọnìyàn ṣe sí, ìyẹn ò ní má ṣe. So ṣé mo máa torí pé Awíkonko ti ṣẹ̀ mí nísìnyí àbó ti sọ̀rọ̀ àbó ti ṣe àwọn nǹkan kan máa wá gbàgbé pé èèyàn ẹlẹ́ran ara bíi tèmi ni, máa wá ní ibi tí òfin ò fi ààyè gbà mí pé kí n ti fìyà jẹ, màá wá lọ wá àwọn èèyàn tí wọ́n lágbára pé ó yá ẹ bá mi fìyà jẹ ń bẹ̀, mo mọ̀ pé òfin ò gbà mí láàyè, màá dẹ̀ wọlé, màá gbórí lébùsùn, màá sùn, màá ní mo sùn. What about ọjọ́ iwájú? Ṣé mo ibi táwọn ọmọ tèmi máa dé ni? It's two different things tí ò jọra wọn. Mi ò bá bẹ̀bẹ̀, gbogbo èèyàn ló dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ, mi ò bá bẹ̀bẹ̀ pé kó má jìyà ẹ̀ṣẹ̀. All I ask ni pé ẹ má jẹ́ ká dàbí àwọn kan, ẹ dẹ̀ má jẹ́ á darapọ̀ mọ́ àwọn kan láti máa hùwà bíi tiwọn. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀, ohun tófin bá sọ, ó ní kẹ́ ẹ jẹ́ kó take place. That was all I said. On this same platform, lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, when some people are alleging lágbájá jí owó, wọ́n ti kó kinní kan billion fún, wọ́n ti kó kinní kan million, I was one of the first to come and ask these people pé ẹ kó evidence ohun tẹ́ ẹ̀ ń sọ jáde, tẹ́ ẹ̀ bá ti ní evidence ẹ pẹnu yín mọ́ àfẹ́ gbọ́. That's the way it should be. Mi sọ fún wọn pé wọ́n ń parọ́, mi ò bú wọn, mi ò ṣépè fún wọn, mi ò pa wọ́n lẹ́nu mọ́, mo béèrè ni, kó ẹ̀rí ohun tó ń sọ jáde, jẹ́ ká rí, jẹ́ ká ṣàyẹ̀wò ẹ̀. Tóhun tó ń sọ bá rí bẹ́ẹ̀, tó bá yẹ ká bẹ́ẹ̀ fẹnu kún ká sọ̀rọ̀ lórí ẹ̀, á sọ̀rọ̀ lórí ẹ̀. But tó o bá ti ní ẹ̀rí, má wàá sọ mọ́. Àbí? Ìyẹn ni wọ́n ń pè ní pé èèyàn ń gbìyànjú, o ò jayò pa, o ò fárí apá kan dápá kan sí, o ò gbè sẹ́yìn ìka kan. Kò sí ẹni tó gbọ́n tán. Kò sí ẹni tó gbọ́n tán. Yes, and I understand that. But gbìyànjú ní gbogbo wọn bá bí tí Ọlọ́run bá fún ẹ lágbára láti dúró déédéé, má dọ́gbọ́n sí nǹkan kan. Pẹ̀lú àìdọ́gbọ́n sí nǹkan kan, àṣìṣe lè wáyé, ìyẹn làwọn èèyàn ó fi mọ̀ pé lágbájá ìṣèyàn bẹ́ẹ̀, this must be a mistake. But if it is your habit, if it is your attitude, people will know pé bó ṣe máa ń ṣe nìyẹn, ó tún ti gbé wẹ̀ẹ́dé ni bó ṣe máa ń ṣe nìyẹn. No now. Bí wọ́n bá pè mí lọ́la, wọ́n bá ní wo nǹkan tí Awíkonko sọ sí ẹ, wo nǹkan tó ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ kí n pè é lẹ́jọ́, má pè é lẹ́jọ́. Má gba lọ́ọ̀yà pé ó yá lọ́ọ̀yà, gbogbo nǹkan tófin bá ní kẹ́ ẹ ṣe fún, ẹ lọ ṣe fún. Kódà mo lè jáde kí n sọ fún anybody pé kí anybody má bẹ̀ mí lórí ẹ̀. Yes, I'm entitled to that. It is my right. But the only thing I will not do is lobby with anybody pé mo mọ̀ pé òfin ò fọwọ́ sí àwọn nǹkan báyìí ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi ṣe fún. That is the only thing I will not do. That is the only thing I will not do, and that is all I'm saying. Because èmi ni mo jáde tí mo wá sórí ẹ̀rọ ayélujára tí mo ní mò ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, right? Èmi kan náà ni mo ní ẹ̀yin èèyàn wa ńlẹ̀ Yorùbá, ìyà tán fi ń jẹ yín ó ti pọ̀ jù. Ká fọwọ́ lágbáni lójú. Bọ́mọ mẹ̀kúnnù, bọ́n bá parọ́ ọmọ pé ó jí fóònù, ó lè má jí fóònù o. Ó lè má jí fóònù. Bóyá olówó kan lọ ń sìn, bó wá fọ mọ́tò, ó gbàgbé fóònù ẹ̀ síbi tó ti wá fọ mọ́tò. Wọ́n wá rí, wọ́n fi síbì kan. Bóyá kan nu wọ́n wá mú lọlé pé jẹ́ ń mú, tán bá ń wá kí n mú lẹ̀, torí téèyàn kan bá wá bí tán bá mú lọ, yóò di wàhálà sí wa lọ́rùn. Bóyá ẹni tó ní fóònù wá rántí, ó dẹ̀ jẹ́ olówó, ó jẹ́ ẹni tó mọ̀yàn, tó wá síbẹ̀, tó wá béèrè fóònù. Wọ́n wá ní wọ́n fi fóònù yẹn síbì kan, wọ́n wá rí ńbẹ̀. Tí ọmọ mẹ̀kúnnù tó ń ṣiṣẹ́ níbi car wash yẹn tó mú fóònù yẹn lọlé, tó bá dé, tó bá ní èmi mo mú fóònù yẹn ní, olówó yẹn máa kọjú sí pé olè ni, ó jí fóònù òun. Wọ́n lè gbé, àti ráwọn kan bẹ́ẹ̀. Àti ráwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n padà pa wọ́n, ní kán lọ jù wọ́n sẹ́wọ̀n gbére. A ti gbọ́ tèyí tí wọ́n pa lórí ẹ tiẹ̀ jẹ́ ká kúrò lórí pé ó ṣèèṣì mú fóònù yẹn lọ,
torí pé kó lè dáàbò bò kó má sọnù. Ẹ jẹ́ àgbà pé ó jí fóònù. Ṣé ìdájọ́ ẹni tó jí fóònù ni pé kí wọ́n lọ pa kán lọ yẹgi fún? Ṣé ìdájọ́ ẹni tó jí fóònù nìyẹn? These are the things we are saying. So if we now, ẹ rántí pé mi sọ pé kéèyàn máa jalè, mi sọ pé ẹni tó jí fóònù pé kófin má fìyà jẹ. But my question is, how relevant is pé kán lọ execute èèyàn death by hanging torí pé ó jí fóònù to pé ó jí fóònù? He didn't steal the phone at gunpoint. He didn't fight anybody to steal the phone. Wọ́n kàn sọ pé wọ́n ń wá fóònù, òun ló mú. Wọ́n sọ pé ó pàdé èèyàn ní ọ̀nà, ó nàbọn sí wọn. And some of them, wọ́n parọ́ mọ́ wọn gan ni. And they end up being killed. Ẹlòmíì inú wọn nítorí pé wọ́n ti ń wáyàn tán fẹ́ lọ fi jùrọ àwọn ọmọ olówó, àwọn ọmọ wèrè òṣì tí wọ́n ń bí kiri. Àbọ̀mọ àwọn wèrè wòlíì àbáfà wèrè kan tí wọ́n ní owó rándanràndan kiri, tí wọ́n kó tí gbogbo wọn kórí burúkú kiri. Wọ́n lọ mọ́mọ mẹ̀kúnnù kan, wọ́n parọ́ mọ́, wọ́n lè ní wọ́n mú lóru ó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, wọ́n wá lọ fi replace ọ̀daràn tó wà nú ẹ̀wọ̀n. Ṣèbí kan la tún ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Táàbúrò ẹ̀ wá ń pariwo ní radio station pé wọ́n ti pa ẹ̀gbọ́n òun. Ṣebí according to the sister, ṣebí wájú ilé wọn ló ní ó jókòó sí. The only thing tó ṣe ni pé ó bọ́ra lẹ̀, wọ́n rí tattoo lára ẹ̀. Tattoo kí ni wọ́n rí lára ẹ̀? Bẹ́ẹ̀ ni déètì ìjọ́ tí màmá àwọn kú ló kọ sára. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo hate tattoo bíi kíni, mi like ẹ̀. Mi like ẹ̀, mi hate èèyàn tó kọ tattoo sára, but personally, mo hate tattoo. But that doesn't make the person that has it on their body my enemy. Ìyẹn ò dẹ̀ ní tí bá rẹni tó ṣe tattoo sára kí n máa wá wò wọ́n bíi criminal. That doesn't make you a criminal. But ọlọ́pàá, wọ́n bá wájú ilé wọn. Òru mú ó bọ́ ṣọ́lẹ̀, ó ń ṣáàjì fóònù nínú ilé. Wọ́n rí tattoo lára ẹ̀. Déètì ìjọ́ tí màmá wọn kú. Then ó dà pé according to the sister, déètì ìjọ́ tí bọ̀bọ́ yẹn ṣe wedding, òun làwọn nǹkan tó kọ sára. Ná bá mú lọ́dọ̀ tí wọ́n ti dọ̀daràn nìyẹn. Ohun tó ń mú fún nìyẹn pẹ̀lú ọmọkùnrin tán nìyẹn náà, ó wá ṣáàjì fóònù lọ́dọ̀ ẹ̀. Wọ́n ká àwọn méjèèjì lọ. Kán tó wí, kán tó fọ̀, kán tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tán jọ kó wọn, wọ́n ti fìyẹn lẹ̀. Bọ́ì tá à ń sọ yẹn ń sìn, wọ́n ti pa sínú cell, wọ́n ti gbókùú ẹ̀ lọ mọ́ṣúárì. Àbúrò nígbà táwọn máa gbọ́ ẹjọ́ tó ń ro sìn, ẹlòmíì ni wọ́n lọ mú wá tán fi ń ṣe pé ẹni táwọn jọ mú wọn papọ̀ ní pé wọ́n lọ digunjalè. You see, these are the things we are saying. Ẹjọ́ ṣérù yẹn tó bá jẹ́ story, ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi yé, tó bá jẹ́ story tí àbúrò yẹn sọ, tó bá jẹ́ bó ṣe rí nìyẹn. Ṣé ìjìyà tán fi jẹ́ yẹn àtohun tán ṣe yẹn, tó bá ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹ̀ mu? These are the things we are saying. Ọlọ́pàá ti pa sínú cell. And from the story tí ó ti wà ń ta tán ti ń sọ sìn, it looks like wọ́n fẹ́ fi replace ọ̀daràn míì tán ti release ni. But òkú tó ti kú ò kí ń báráyé rojọ́. Yes, ẹ̀ṣẹ̀ tọ́gbẹ́ni yẹn ṣẹ̀, ó parọ́ mọ́ èèyàn. Èèyàn tí ò bẹ ní kanta tí ò rí tiẹ̀ rò, ó parọ́ mọ́ èèyàn pé wọ́n fẹ́ pa òun, tí ò dẹ̀ sẹ́ni tó fẹ́ pa á. Fine. Ó ní nǹkan tó fi sọ ń pa ẹ̀. Ó ní ìlànà tó fi máa gbọ́rọ̀ yẹn gbà. All I said on my side is, let the Lord take his course. Tó bá jẹ́ pé ẹ gbóyìnbó, ẹ padà sí school, ẹ jẹ́ kán kọ́ yín. Let the Lord take his course. That means gbogbo ìjìyà tó fi bá ní kan fi jẹ́ lórí nǹkan tó ṣe yẹn, ẹ jẹ́ kó fi ṣe fún un. So kí ni mo ti wá sọ tó wrong níbẹ̀ yẹn? Kí ni mo ti sọ tó burú? Tó nídìí kéèyàn kan máa debate lé lórí? Àbí kán máa lọ rojọ́ kiri, máa lọ tẹnu bọlẹ̀ pé wọ́n fẹ́ da nǹkan kan rú? Àbí? Ṣé ọ̀gbẹ́ni tán mú yẹn ṣó tóbi ju mission tá a gbé dání lọ ni? That we will not allow pé torí pa àwọn kan fẹ́ show, àwọn fẹ́ fìyà jẹ, wọ́n fẹ́ show agbára fún. Á wá jẹ́ kán drag wa wọnú ẹ̀. Kán wá mess up nǹkan tá a gbé dání. Àbẹ́ mọ̀ pé èébú ta lọ níta ń tabọ níta náà. Ẹ mọ̀ pé ó ń padà bọ̀ lórí wa pé ṣebí ẹ sọ pé ẹ fẹ́ gbà àwọn èèyàn kúrò nínú ìyà tán fi ń jẹ wọ́n.
ṣebẹ́ láwọn olóṣèlú wọn ń fọwọ́ lágbáyàn lójú, ṣebẹ́ lápárò kan ò ga jù kan lọ, ẹ̀yin náà ṣe ṣerú eléyìí. Àwa kọ́ la ṣe, àmọ́ nǹkan kan ń pa ẹ. Lágbájá ńkọ́, ṣèbí báyìí ni. Moreover, ọ̀rọ̀ ìbalẹ̀ kò ìbalẹ̀ anybody tó mọ nǹkan kan. Àwọn èèyàn wa náà ló bọ́ síta tán ti ń pariwo, tán ti ń sọ pé lágbájá ló ṣe gbá, tàmẹ̀dù ló ṣe kinní kan. Àwọn náà lọ̀yọ́ tán tọ̀yọ́ bọ̀. And we need to be careful. These are the things we are saying. Okay, ìgbà tọ́rọ̀ dẹ̀ tí wá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ farabalẹ̀, tẹ́ ti pariwo pé lágbájá ló ṣe gbá o, tàmẹ̀dù ló ṣe kòkó bàbá sásun o. Ẹ jẹ́ ká tread softly o. Ẹ má jẹ́ káyé sọ wá lẹ́nu, orúkọ tí ò ń ṣe tiwa, ẹ má jọ ń sọ wá. Ẹ jẹ́ kẹ́ni jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin níwọ̀nba ibi tó bá máa gbà kan ẹnikẹ́ni láàrin wa. Ẹ jẹ́ kí òfin ṣe bó ṣe yẹ kó ṣe. A ti mọ àwọn kan pé wà tiwọn ni pé they want to go to the extreme. They want to go beyond the law, which is part of. Àfi tó bá yẹ pé anybody wants to come out today and tell me pé ìwà randanrandan yẹn lẹ a fẹ́ gbé lọ síbẹ̀ yẹn, come out and tell us, and then let everybody decide pé okay, it is okay or it is not okay, and stop fooling yourself thinking you are fooling anybody. Ẹni tó ṣẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ definitely, ó dẹ̀ di dandan kó jìyà ẹ̀ṣẹ̀. Tó bá wu ẹni tí wọ́n ṣẹ̀ sí tó bá fẹ́ dáríjì fine, tó bá ní òun ò dáríjì kò sí nǹkan tó kan èmi ń bi yẹn. It's between them. It's between them. Personally, if I have the means to sue him, tó bá yẹ kó ti ní nǹkan tó ṣe sẹ́mi náà tó lágbára débẹ̀, I will sue him. I will tell my lawyer pé the maximum penalty tó fi bá ní kan fi ẹ jẹ́ kan bá mi fi jẹ́. But don't go beyond whatever the law stipulated. That is my statement. That is all I'm saying, nothing else. Àrẹ wa ń sọ bíi pé ẹ bá ti fẹ́ ṣe mọ̀nàfìkì tẹ fẹ́ ṣe rándanràndan yín, nǹkan kékeré tí ò tó nǹkan kan ẹ máa sọ di rocket science mọ́ra yín lọ́wọ́. Ẹ bá ti fẹ́ ṣe rándanràndan tẹ wáyé yín wá ṣe, ẹ máa yí, ẹ mọ nǹkan tó ń sọ ó yé yín o, ẹ máa bẹ̀rẹ̀ sí twist ẹ̀, ẹ̀yin lẹ máa gbọ́n jù. Wèrè ọwọ́ ara yín tán bá wá mú èèyàn yín kan lọ́la kó ṣe the same thing, ẹ wá ní kán bend díẹ̀ kó má rí bẹ́ẹ̀, ẹni kan wá bend díẹ̀ kó má rí bẹ́ẹ̀. The same thing tẹ́ ń pariwo ń sìn, ẹ nínú o, ẹ tiẹ̀ máa ní tó bá ṣeé ṣe gan-an ìjìyà tó fi ní kán fi jẹ nìyẹn, ẹnìkan má fi jẹ pé kánkàn filẹ̀ kán jẹ́ kó máa lọ. Ẹ̀yin dẹ̀ lẹ gbọ́n jù, ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ jù. Àwa tó kù a mọ̀rọ̀ sọ, a gbọ́n. Enough is enough o. Everybody respect ara wọn, pé kálukú dó sórí ọwọ́ ẹ̀. Everybody ló ní ẹ̀bùn tá a fún. Everybody ló ní nǹkan tó lè ṣe. O ò dẹ̀ lè mọ gbogbo nǹkan tán as an individual kó ní èmi nìkan ni mo mọ bọ́rọ̀ ìṣerí, èmi ni mo lè sọ̀rọ̀ lórí àbí ni mo lè yanjú ẹ̀. No, you say your own, you let others speak. You don't tell people to keep quiet pé you are the only one that knows the right thing or how things should go. Stop it. Gbogbo àwọn tó bá dẹ̀ jágbàlagbà tó ń encourage rubbish yẹn náà, they need to stop it. Enough is enough. They need to stop it. Ẹ wí tasahán farasahán kẹ́ ẹ sọ tasahán fásahán. Ẹ jẹ́ kí everybody mọ̀ pé kán lọ tọwọ́ ọmọ wọn bọ aṣọ. Kéèyàn kankan má lọ máa fọwọ́ lálẹ̀ fẹ́nì kankan. So like I said, ṣé wọ́n á gba Yorùbá? Yes, wọ́n á gbà. Ó ti certain jù. Yes, tí Júpítà kankan ò lè yẹ̀. Ṣé mo mọ táwọn kan máa gbà? Mi ò mọ̀. But now, ẹ wo, wọ́n ti sọ option yẹn di méjì kalẹ̀ fún yín. They've laid the plan for 2 options. One of the options ni eléyìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa mọ̀ tá à ń tẹ̀lé bọ̀. Mi ò sọ tàwọn oníràndanràndan tó ń ṣe eré orí ìtàgé yẹn o. I'm not talking about them. But nísìnyí, àwọn tí ẹ fẹ́ gbàjẹ lẹ́nu wọn, àwọn tí ẹ fẹ́ kúrò lọ́dọ̀ wọn,
just like báwọn ọ̀gá àwọn òyìnbó ṣe kọ́ wọn ńgbà tí wọ́n ń lọ tán gbágbára lé wọn lọ́wọ́, àwọn náà ti re-strategize and they are planning, they are working with some of us wípé àgbà àníyẹn ló máa yá jù, but I promise you kò ní bímọ re, ọmọ tó máa bí kò ní dáa, kò sẹ́ni tó máa like ẹ̀. So it is better to go with the one you already know that has a straightforward plan that probably may take a longer time, may not be now, but will bring you better dividends in future. Ó better kó ní kálukú tètè máa dàárò báyìí. Tó tí mò ń sọ tí ò bá tí yé yín dáadáa, tẹ́yìn kan tẹ́ẹ̀ tí máa rí àpẹẹrẹ yẹn, ẹ flashback, ẹ wo àwọn event tó ṣẹlẹ̀ láti bí few months sẹ́yìn títí dìsìn, ẹ wo àwọn event yẹn. Ohun tí mò ń sọ ayé yín. Tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá ṣàkíyèsí àwọn nǹkan kan tẹ́lẹ̀, ẹ jẹ́ ká máa pay attention. Gbogbo tẹ́ ẹ ń rí tí wọ́n ń sọ lórí news, lórí social media yẹn, tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá ń gbọ́ wọn, tẹ́ bá wá ń relate wọn mọ́ àwọn míì tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ àti èyí tẹ́ tún máa gbọ́ níwájú, tẹ́ bá ń mú pọ̀, òye àwọn nǹkan kan máa yé ọ̀pọ̀lọpọ̀ wa. Tó jẹ́ pé ẹ̀yin gan ẹ ti wà in the know, ẹ ti mọ̀ pé ṣé kìí ṣe báyìí, ṣé kìí ṣe báyìí. Mi ì tí fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but the intelligence is out there. Yes. Some things are going on. Gba àwọn ọ̀rọ̀ kan wà, wọn kì í ṣe ọ̀rọ̀ orí afẹ́fẹ́ pé ká wá orí afẹ́fẹ́ wá máa pariwo like I do say. Eléyìí ṣe pé bóyá èèyàn ń bluff. I'm telling you the fact, the truth. Bẹ́ẹ̀ni, if care is not taken, wọ́n máa gba Yorùbá nation, ẹ máa gbọ́ pa ti gba Yorùbá nation, but you may not like it at the end of the day. But we have another option tó máa gba Yorùbá nation tí ò dẹ̀ ní sí problem, tí mímì kankan ò dẹ̀ ní mì. Àwa ní ká mọ eléyìí tá bá fẹ́ ń bẹ̀, àwa dẹ̀ ní ká múra sí eléyìí tá bá fẹ́. Ìkan máa yá jù kan lọ, but yíyá yẹn kọ́ ni ó ṣe kókó fún wa o. Ó dàbí ọ̀rọ̀ tán máa ń sọ ni pé not how soon but how well. Kì í ṣe bó ṣe yá sí tá fi gbà á, bẹ́ẹ̀ ni, bọ̀ ọ̀nà wo la gbà gbà á, èso wo ló máa so nígbẹ̀yìn, òun ló ṣe kókó, òun ló yẹ ká pay attention sí. And like I said before, mi ò lé anybody sínú o, mi ò báyàn kankan jà, but the truth needs to be told, and this is my own truth. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí each and every one of you. Ọjọ́ tí mi bá ti lè sọ mọ́, ó pàtẹ́wọ́ fúnra ẹ kó sọ pé ọwọ́ ti bà á, ọwọ́ ti mú. Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ ti sọ tèmi, mo ti sọ nìyẹn, I'm moving on. I'm not coming back to dwell on this again. But ohun tí mo sọ, òun ni mo sọ. Orí ohun tí mo sọ dẹ̀ ni mo dẹ̀ sì dúró lé lórí.